ẹ̀yin mọ̀ kọ́ kó bàjẹ́ fáwọn tó ní ẹ sọ pé ẹ rí mi. ìyá wa ẹ mọ̀ bù àárín wọn nípa rí ákì ẹ sáré pé bá ṣe ń bọ̀ àrùn òjò. sorry from ìyá wa ẹ má bínú. ta ló fẹ́ ṣe kinní yẹn kẹ́ni yẹn bẹ̀rẹ̀. ìyá bẹ̀rẹ̀. ká nípa rí àkókò kí ẹ sáré pé bá ṣe ń bọ̀ à ń tojọ́ bọ̀ ni ẹjọ́ sì ti dùn mọ́ wa òun là fi rí yín. ìyálà ìyá yín wò ẹ mo kéré lẹ́nu. àlẹ́ kéré o ẹ má bínú. kí ló ń bẹ̀ wọ́n fún ṣé wo mọ̀ pálábùkù ẹgbẹ́kùn ni. ìyá rẹ ni ò gbẹ́kùn. wọ́n kàbùkù o ìyá mẹ́tọ́ ẹ̀ kó wọ́n bá gbúrò ara rẹ̀. báńkì wọn ló kan aláàrẹ ọmọ lápẹyẹ. pick up action. wọ́n kàbùkù o àlárí ọmọ látọ̀yè ṣe wọ́n tẹ̀ o ìyá mẹ́tọ́ ẹ̀ kó wọ́n bá mẹ́tọ́. action. ìyá mẹ́tọ́ ẹ̀ kó wọ́n bá gbóòórùn ara rẹ̀. ó tún mọ ọkọ mi ẹ̀yin ta ni ọ́. ìbá dáa kó mọ́ and action. ìbá dáa kó mọ́ gbèrò àti mọ̀ mí lónìí kọjọ́ ọkù rèé ó mọ̀ bá àyà kankan. irọ́ ló wá pa èmi ti gba pọ́npọ́ lọ́wọ́ ikú mi sóni ó dọ̀la tó bá tún dọ̀la yóò tún kọ̀la. kò dìgbà tẹ́mi ò bá gba pọ́npọ́ lọ́wọ́ ọkù àbí ṣe bí eléyìí. bẹ́ẹ̀ and action. kò dìgbà tẹ́mi ò bá gba pọ́npọ́ lọ́wọ́ ọkù kémi àwúrú ó tó ṣekú pa òkò ńlá ni mí tí sórí alágbá pèsè tọ́lá ní wò jí a lọ kò wù mí kí n dábẹ́ fún lónìí. ìyá wa wọn ní kẹ́ mọ gbábẹ́ yín lábẹ́ yín rùn àfẹ́ dábẹ́ fún yín. tọ́lá ní jẹ́ àná.